ìwọ là ń ní ìwọ ló fẹ́ gáàdì wa nǹkan wà lọ́wọ́ ẹni. arba'atun èmi ò mú nǹkan kan dání. tatrukaha fi hayatik. Iyyaka an tatrukaha fi hayatika arba'atun. nǹkan mẹ́rin wà. Iyyaka an tatrukaha fi hayatik. tó o bá wà láyé nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yẹn kó lọ gbàgbé ẹ̀. Iyyaka an tatrukaha fi hayatika la tatruki shukra fatuhra min ziyada. O gbọ́dọ̀ má máa dúpẹ́. bó o bá ti dúpẹ́ o ò lè rí àlékún gbà. kan bẹ́ẹ̀ nìkan wà o gbọ́dọ̀ fílẹ̀ gbèsè ayé rẹ o gbọ́dọ̀ fi ọpẹ́ sílẹ̀ tó o bá ti fọpẹ́ sílẹ̀ o lè rà lékún. wala tatruk zikrallahi fatuhra dhikrahu laka. o gbọ́dọ̀ fi rántí Ọlọ́run lẹ̀. o gbọ́dọ̀ fi rántí Ọlọ́run lẹ̀. kọ́lọ̀ náà má wàá gbàgbé. kọ́lọ̀ náà má bàa gbàgbé ìwọ náà. wala tatruki du'a fatuhra má min fi àdúrà ijaba. lẹ̀ kọ́lọ̀ wọn wàá fi gbígbà àdúrà ṣe wọ̀ fún ẹ. má fi ṣíṣàdúrà sílẹ̀ kọ́lọ̀ náà má bàa wá fi gbígbà àdúrà kó fi ṣe é léèwọ̀ fún wọn náà. wala tatruki istighfara fatuhra min najata. má fi istighfaru lẹ̀. má fi istighfaru sílẹ̀. tọ́lọ́run fi wá ṣe bó ti là léèwọ̀ fún ẹ. kọ́lọ̀ wo fi wá ṣe bó ti ṣe là tí ó wá ṣe léèwọ̀ fún ẹ. la tandam ala niyyatin sadiqatin manahataha zata yawmin li ahadin lam yuqaddirha. ẹ má la tandam ní sùúrù. akramakumullah. à ń sọ̀rọ̀ àwọn bàbá wọ̀nyí. à ń sọ̀rọ̀ àwọn bàbá wọ̀nyí. à ń sọ táwọn èèyàn fi kọ́ bàlà ẹ̀. à ń sọ táwọn èèyàn fi kọ́ bàlà ẹ̀. tí wọ́n fi ṣẹ̀san. tí wọ́n fi ṣẹ̀san fún wọn. pé ọmọ ẹ̀ ò ní láṣeyọrí. pé ọmọ wọn ò ní láṣeyọrí. káwọn wá gbọ́ orúkọ wọn máa jẹ́. káwọn wá gbọ́ orúkọ wọn máa jẹ́. ọ wá ní. la tandam ala niyyatin má kábàámọ̀. ala niyyatin sadiqatin lórí oore tó bá ṣe táníyàn ẹ̀ dá lórí ẹ̀. zata yawmin li ahadin lam tó yuqaddirha. fún ẹnìkan lam yuqaddirha kó mọ yí ẹ̀. má ṣàbámọ̀ lórí ẹ̀. oore tó bá ṣe fẹ́ èèyàn tẹ́ni tó ṣeré fún Yorùbá mọ̀ yìí ẹ̀ ìwọ má kábàámọ̀ lórí ẹ̀ ṣé wọ́n ti ṣe tiẹ̀ náà ilẹ̀ fọlọ́run. bal iftakhir annaka kunta wa ma zilta insanan yahmilu qalban min zahabin. fáàrí tó yẹ kó máa ṣe ní pé ṣé mi mo ṣe ọkàn mi mo gbé góòlù síbẹ̀ ni. wa zahabu la yasda'u abada. gbéyàn ibi tí góòlù bá dẹ̀ wà kì í dí pẹ̀tà. ibi góòlù bá wà kì í dí pẹ̀tà.